Ah, Happy New Year nílé lóko lẹ́yìn odi. Òní ọjọ́ ọpẹ́ ni òní jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ wà rẹpẹtẹ gan-an lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ibi tá a ti ń bọ̀, ibi tá a bá dé àti ibi tá a ń lọ. Ṣùgbọ́n òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀. Tí ẹni tá a bá ṣe lóore tí kò bá dúpẹ́, kò yàtọ̀ sí gbígbà tí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Ẹ̀yin èèyàn, most especially people from diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Gbogbo yín tẹ́ mú inú mi dùn ní ọdún tó parí lánàá yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dùn yín nínú o. Ọlọ́run á dùn ọmọ yín nínú. Ọlọ́run á dùn ìyàwó yín nínú. Ọlọ́run á dùn gbogbo fámílì yín nínú. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọn ò lówó lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ni mo enjoy jù láyé mi. Nítorí pé wọ́n á pè mí, owó wọn ni wọ́n á fi pè mí. Wọ́n á dẹ̀ ṣe àdúrà tí ò less than 30 minutes to 1 hour. Wọ́n ṣàdúrà fún mi. Wọ́n ṣàdúrà fún àwọn ọmọ mi. Wọ́n ṣàdúrà fún the whole family. Mo mọ̀ appreciate àdúrà yẹn o. Kò sí iye tẹ́ ẹ lè ní lọ́wọ́ tí ó tó ra àwọn àdúrà tẹ́ ẹ ń fún mi yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ń ro àtijẹ àti mú mi. Wọ́n ń fi owó ránṣẹ́ sí mi dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní má dárúkọ àwọn. Mi ì fẹ́ dárúkọ Mr. Fẹ́mi. Mi ì fẹ́ dárúkọ Mr. Wálé. Mi ì fẹ́ dárúkọ Mr. Matthew. Mi ì fẹ́ dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mi ì fẹ́ dárúkọ àwọn pásítọ̀, àwọn ẹ̀gbọ́n mi tó ń ta mọ́tò tán oríṣiríṣi àwọn. Mi ì fẹ́ dárúkọ. Ṣùgbọ́n gbogbo ibi tí ẹ rúwé dé àti ibi tí ẹ ta egbò dé, Ọlọ́run ò ní sọ òkò ìbànújẹ́ sílé yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àtijẹ àti mu ó wọ́n mi. Àtijẹ àti mu kò ní wọ́n ìdílé yín o. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àtijẹ àti mu àti ná àti lò, bẹ́ẹ̀ ṣe jẹ́ kó wọ́n mi, kò ní wọ́n ìdílé yín náà o. Ẹ surprise mi o. Ẹ surprise mi o. Ẹ surprise mi o. Ojú ò ní tì yín o. Mo kí yín pé Happy New Year o. Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tuntun tó dé yìí, á bá yín nínú ọlá ńlá, á bá yín nínú ìfọ̀kànbalẹ̀, á bá yín nínú ìlera. Ọlọ́run ò ní jẹ́ kí ìnira ó jẹ́ ti yín. Pàápàá jùlọ mo kí ẹ̀yin kan náà tí ẹnu yín mú bí blade tó jẹ́ pé kẹ́yìn kan búyàn lẹ́wà ṣe kí ń ro nǹkan lọ rẹpẹtẹ. Mo kí ẹ̀yin náà o. Mo kẹ́yìn náà o torí bó tiẹ̀ ti wúlẹ̀ orí, ẹ̀yin náà ṣáà fi dátà wo níta ṣe kẹ́ tó lè make comment. Nǹkan tó kàn dùn mọ́ mi nínú ni pé àwọn èèyàn tí mo sọ pé máa ń ṣe àdúrà yẹn àtàwọn èèyàn tó máa ń fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ sí mi yẹn, àwọn yẹn gangan lè àwọn èèyàn ń gbóhùn wọn kì í sábà comment lẹ́yìn kan comment pé iṣẹ́ mi yẹn dáa ó tán. Àwọn òun sọ nǹkan kan torí pé Ọlọ́run ti rọ̀ wọ́n lọ́rọ̀. Ọlọ́run fún àwọn tí ò lówó lọ́yẹn, Ọlọ́run fún wọn ní ayọ̀ ọkàn pé àdúrà wa máa bá Mr. Sokoti. Àdúrà yín dẹ̀ ń bá mi. Àwọn tó dẹ̀ ní kọ̀ọ̀kan náà tí wọ́n ń fún mi yẹn, wọ́n ti pinnu pé nínú gbogbo ohunkóhun táwọn bá ní, àwọn máa ya ti bàbá Sokoti sọ́tọ̀. Ní fojú sunkún ara wa o. Ojú ò ní tì wá o. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tá a ti ń bọ̀, ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ báyìí àti ibi tí à ń lọ, òun ló kàn lẹ́yìn. Ṣe mọ̀ pé mo ti kọ́kọ́ promise gbogbo yín wípé fíìmù mi àkọ́kọ́, bó tilẹ̀ jẹ́ wípé
ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń pariwo ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Èyí náà mọ̀ pé kérò lè pọ̀ lórí YouTube mi ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ní àwọn YouTube tí mo lè kó àwọn fíìmù mi fún, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin ń comfort mi, ẹ̀ ń múnú mi dùn, a lè máa ro tàwọn èèyàn kọ̀ọ̀kan tí wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe yẹn, a ní máa ro tiwọn yẹn. So a bá ti ń rí nígbà tá a bá rí èèyàn mẹ́wàá tó ń fi nǹkan tọrọ fún mi, tá a rí èèyàn mẹ́wàá tó ń ṣe àdúrà fún mi, so tí n bá wá rẹ́nìkan àbí méjì tó bá bú mi, sọ yẹ kó lè ní mínì sí mi ni. Ọ̀rọ̀ yìí tí ẹ dùn èmi, ibi tó bá ti wá ló máa ń dùn mí. Tó bá jẹ́ pé àwọn tó ń ṣe dáadáa fún mi yẹn pẹ̀lú àdúrà, pẹ̀lú owó yẹn, tó bá jẹ́rú wọn ló ń ṣẹ̀ mí, ó máa dùn mí gan. Ṣùgbọ́n ibi tí àwọn ọ̀rọ̀ burúkú yẹn ti ń wá kò ń ní mínì sí mi, torí wọn ò ní pàtì kankan, kò sí pàtì kankan tí wọ́n ní. Iṣẹ́ tí wọ́n dẹ̀ láwọn wá ṣe náà ni pé láti wá kọ̀ndẹ́mù tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dáa tẹ́ ẹ kọ̀ndẹ́mù ṣe rí ibi tá a bá délé nì nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Ìyẹn kì í sọ̀rọ̀ ìní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe promise yín pé ọ̀kan nínú fíìmù mi màá fi ṣe ọdún fún gbogbo àwọn olólùfẹ́ mi àtàwọn tí ẹ tún bá mi àtàwọn tí wọ́n tún bá mi subscribe àti àwọn tẹ́ máa bá mi share, táwọn náà tún share ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo fẹ́ kí wọ́n enjoy fíìmù yìí. Bẹ́ẹ̀ bá bọ́lọ́n bá jẹ́ kẹ́ ẹ bá mi gbé lárugẹ, inú mi ó dùn láti máa kúkú upload fíìmù mi ń bí. Ṣé mọ̀ pé mi ò tíì ní ju 5,000 plus lọ. Àwọn èèyàn kan wà tí wọ́n ní 900,000, àwọn kan wà tán ní 1 point something million. Irú àwọn yẹn là máa ń gbé fíìmù fún, nítorí pé bí èrò wọn ṣe pọ̀ tó yẹn lówó ṣe máa jáde sí. Ṣùgbọ́n ntẹ́yìn ń ṣe fún mi yìí ó so mú mi lọ́rùn débi pé kí ni mo tó ń fẹ́ káwọn ará bí ò ṣe, bí wọn ò tiẹ̀ papọ̀ jù, bí pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣe, Ọlọ́run fà mí lọ́wọ́ sókè látara wọn. Ìdí nìyí tí màá fi fíìmù ṣe ọdún fún wa. Ẹ rí i pé mo ti ju advert ẹ̀ tẹ́lẹ̀, Adégoróyè. So mo wá kí gbogbo yín, ojú òní tì yín. Mo kí yín pé ọdún tí a mú yìí, ọdún náà yàbò fún gbogbo wa o. Kò ní jẹ́ ọdún èlé o. Tí ó yẹ kí n kọ́kọ́ ṣe lọ́dún yìí nìyẹn. Kì í ṣe pé kẹ̀kàn dédé rí mi lórí kíní kí n sì lọ́wọ́ búyàn, kí n mọ̀ ti rántí pé ẹ̀yin kan ti ṣe dáadáa fún mi, kí mo wá búyàn. Ó túmọ̀ sí pé àtẹni tó ṣe dáadáa fún mi àtẹni tí ò ṣe dáadáa fún mi ni mò ń bú yẹn. So therefore mi ò nídìí àti búyàn báyìí. Ọdún tuntun leléyìí, ìdùnnú ni mo fẹ́ kí gbogbo yín bá dénú ọdún tuntun. Ìdùnnú náà lẹ́dẹ̀ máa bá dénú ọdún tuntun. So ẹ bá mi wo Adégoróyè, ẹ bá mi share ẹ, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ dẹ̀ bá mi subscribe. Gbogbo tó lè ran Sokoti'S TV lọ́wọ́ nìyẹn. Ọlọ́run Olódùmarè wà pẹ̀lú wa o. So the first film náà tí màá wá ṣe, the first video tí màá ṣe lẹ́yìn Adégoróyè yẹn, màá sọ ọ̀rọ̀ díẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ò ní expect lẹ́nu mi, ẹ máa gbọ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ la kọ́kọ́ fẹ́ sọ báyìí. Mo kọ́ fẹ́ kí gbogbo wa sọdún ayọ̀ náà. Nígbà tá a bá sọdún ayọ̀ tí inú wa bá dùn, tá a bá wá ń bára wa sọ̀rọ̀ ọmọ ìyá, ó máa wọ̀ wá létí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pé ojú ò fẹ́ra kù o, ojú ò ní tì wá o. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní òkè òkun, wọn ò ní fi ọkọ̀ gbókù yín wálé wá bá wa o, wọn ò ní fi ẹrù yín ránṣẹ́ sí wa o, ojú ò ní tì yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Happy New Year.